Gbogbo wa di ẹrù wa a gbé lé orí àwọn tí ó kéré díẹ̀ nínú wa nítorí a ti pọ̀ díẹ̀ ju bí a ti ṣe kúrò ní ilé bàbá onírùngbọ̀n yẹ̀ọ̀kẹ́ lọ. Àwọn tí a bá ní àgbàlá ọbẹ̀jò náà tí wọn kò tí ì kú dàpọ̀ mọ́ wa. Ìjàmbá forítì ló dúró síwájú, àwa náà sì tẹ̀lé e lọ. Ijó ni a fi kúrò ní ìlú yìí. Ìjàmbá forítì ni ó sì ń dá orin náà. Orúkọ ara rẹ̀ ni ó sì fi ń kọ orin náà. Ó ní kí àwa máa wí pé ìjàmbá, òun a sì máa wí pé forítì. Bí ó ti ń gbé ẹsẹ̀ kọ̀ọ̀kan ni àwa náà ń gbé ẹsẹ̀ pọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo tí à ń tẹ̀lé tí a sì ń pa àtẹ́wọ́. Gbogbo rẹ̀ wá di forítì, ìjàmbá, forítì, ìjàmbá, forítì, ìjàmbá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Báyìí ni a ṣe tí a kúrò ní ìlú àwọn ejò wọn nì níbi tí òjò láìbínú ti ń ṣe ọba wọn. Kò pẹ́ tí a kúrò ní ìlú náà tí ilẹ̀ fi ṣú. Ọ̀nà ni a sì sùn mọ́jú ọjọ́ náà. Títí ilẹ̀ ọjọ́ kejì fi ṣú, a kò dé ìlú kan rárá, ṣùgbọ́n nígbà tí ó di ọ̀sán ọjọ́ kẹta, a dé ibi tí àwọn obìnrin méje wọ̀nnì wà tí wọ́n ń sáré kiri títí ọjọ́ ayé wọn ní àtètèkọ́ṣe ní ìbẹ̀rẹ̀ ayé pátápátá, ní àkókò ìgbà tí èṣù ṣubú ní òde ọ̀run, tí Ọlọ́run sì fi ààlà sí agbede méjì ọ̀run rere àti ọ̀run búburú. Igi kan wà ní etí ọ̀gbun àìnísàlẹ̀ tí ó jẹ́ ààlà ní àárín ọ̀run rere àti ọ̀run búburú. Àwọn ará ọ̀run gbogbo a sì máa pe igi náà ní tèmi nìkan. Igi yìí ní oríṣiríṣi èso rẹ̀ sì dára, ó lẹ́wà gidigidi. Ṣùgbọ́n ẹnikẹ́ni kì í fi ọwọ́ kàn án, nítorí ẹni tí ó bá fi ọwọ́ kàn án yóò rí ọ̀ràn. Ẹni tí ó bá ká èso tèmi nìkan yóò bá ìbínú Ọlọ́run pàdé. Ṣùgbọ́n àwọn aláìgbọràn ọmọbìnrin wọn nì hu ìwà tí Olódùmarè kò fẹ́. Wọ́n kúrò níbi tí Ọlọ́run bá fi wọ́n sí ní òde ọ̀run, wọ́n lọ ká èso tèmi nìkan. Nígbà tí wọ́n sì ká a tán, wọ́n wá sí inú ayé, wọ́n fi í fún àwọn ọmọ ènìyàn jẹ. Àti ìgbà náà ni àwọn ọmọ ènìyàn sì ti ń hu ìwà àbòsí sí ara wọn, tí ẹnìkan kò fẹ́ kí ẹnìkejì ní ìlọsíwájú bíi ti òun mọ́, tí wọ́n ń kígbe ara wọn káàkiri inú ayé. Ṣùgbọ́n ẹlẹ́ṣẹ̀ kò ní lọ láì jìyà, àfi bí ẹlẹ́ṣẹ̀ náà bá tètè ronúpìwàdà. Nítorí tí àwọn obìnrin méje wọ̀nnì jẹ́ olórí kunkun, Ọlọ́run bá fi wọ́n bú. Ó sì wí ní ìbínú rẹ̀ pé, ẹ̀yin aláìgbọràn ẹ̀dá, mo dá yín tán, ẹ gbàgbé mi. Ẹ lọ fún àwọn ènìyàn mi ní èso tèmi nìkan jẹ, ẹ sì sọ ayé wọn di ewúro. Ẹ máa lọ, ẹ kò gbọdọ̀ padà sí ọ̀run mọ́. Ẹ lọ sí inú igbó lọ́hùn-ún, ẹ máa sáré kiri títí ọjọ́ ayé yín, kí ẹ jẹ́ ẹ̀kọ́ fún àwọn ọmọ aláìgbọràn àti òye fún àwọn elétí dídi. Ẹ̀yin kì yóò sì kúrò nínú ipò ìbànújẹ́ tí ẹ̀yin wà yìí títí yóò fi di ọjọ́ àyípadà ohun gbogbo. Bẹ́ẹ̀ ni Ọlọ́run bá ti fi àwọn obìnrin méje wọ̀nnì gégùn nítorí pé wọn kò náání ẹni tí ó dá wọn. Kí a tó kúrò lọ́dọ̀ bàbá onírùngbọ̀n yẹ̀ọ̀kẹ́, ó ti sọ̀rọ̀ púpọ̀ fún wa nípa wọn. Ó sì ti pa á láṣẹ fún wa wípé bí a bá ti ń súnmọ́ etí ọ̀dọ̀ wọn, kí a fi aṣọ dí etí wa, àti pé ìgbà tí a bá dé ọ̀dọ̀ wọn, kí a má ṣe wo apá ibi tí wọ́n wà. Àwọn ń bẹ ní apá òsì níbi tí wọ́n gbé ń sáré kiri, tí wọ́n sì ń kọrin burúkú, irú èyí tí ó jẹ́ pé tí etí bá gbọ́, ojú yóò fẹ́ wo apá ibẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni tí ó bá ti rí wọn kò ní lè lọ mọ́. Bàbá onírùngbọ̀n yẹ̀ọ̀kẹ́ sì ti ṣe àpèjúwe fún wa wípé nígbà tí a bá ti dé aginjù tí ó dúdú mirinmirin, tí ẹyẹ kan ṣoṣo kò ké, tí aláǹgbá kò sáré, tí ọ̀kẹ́rẹ́ kò gun igi, tí a kò sì rí ojú ẹsẹ̀ ẹranko, kí a mọ̀ pé a ti dé ọ̀dọ̀ àwọn olórí burúkú obìnrin náà, kí a sì fi aṣọ di etí wa títí a ó fi dé ibi kan tí ó tẹ́jú pẹrẹsẹ. Ó wí fún wa pẹ̀lú pé nígbà tí a bá dé ọ̀dọ̀ wọn gan, àyà wa yóò já, irun orí wa yóò sì dìde. Ìgbà tí ó sì parí ọ̀rọ̀ rẹ̀, ó ní, bí ẹ bá ti ń rí àmì wọ̀nyí, ẹ múra, ẹ máa sá lọ. Lóòótọ́, nígbà tí a máa dé ibẹ̀ ni a ti bẹ̀rẹ̀ sí rí àmì wọn nì. Lẹ́sẹ̀ kan náà,
gbogbo wa sì fi aṣọ dí etí wa à ń lọ. Báyìí ni a ṣe títí a fi la àfonífojì náà já. Ṣùgbọ́n nígbà tí a là á já tán tí a wo àárín wa, a kò rí ọ̀kan nínú wa mọ́. Ọkùnrin náà ni orúkọ rẹ̀ ń jẹ́ Ìbànújẹ́ Ìsàlẹ̀, tí ó jẹ́ ẹnìkan tí ojú rẹ̀ kì í fanimọ́ra lọ́jọ́ kan. A máa di ẹnu ká dúdúdú. A dúró títí ní iwájú, a kò rí Ìbànújẹ́ Ìsàlẹ̀, bẹ́ẹ̀ ni a kò sì mọ bí ó ti rìn ní àfonífojì náà. A fọn fèrè kò dáhùn, a kígbe títí a kò rí títí di òní olónìí. Àwọn ẹlòmíràn wípé ìgbà tí a dé ọ̀dọ̀ àwọn obìnrin wọn ni ọkùnrin náà wo ibi tí wọ́n wà, ó sì yà sí ọ̀dọ̀ wọn. Àwọn ẹlòmíràn wípé ó ti yà kí a tó dé ibẹ̀ àti wípé ó ṣìnà sí inú igbó ni. Ṣùgbọ́n olúkúlùkù ń sọ tirẹ̀ sáà ni, a kò sì lè mọ èyí tí a bá gbàgbọ́. Èyí tí ó dá wa lójú ni wípé àwa àti Ìbànújẹ́ Ìsàlẹ̀ ni a jọ kúrò ní ìlú òjò láìbínú. Àwa àti Ìbànújẹ́ Ìsàlẹ̀ kò sì jọ la àfonífojì àwọn olórí burúkú obìnrin já. Nígbà tí a kúrò nínú àfonífojì yìí, a pàdé ẹbọra kan tí ó ń ti ọ̀dọ̀ bàbá onírùngbọ̀n yẹ̀wùkẹ́ bọ̀. Ojú kan ṣoṣo ni ẹbọra náà ní. A sì jọ kí ara wa dáadáa nígbà tí a pàdé ara wa. Nítorí ní àkókò wọn ni ẹ̀rù àwọn ẹbọra kò bà wá jù bẹ́ẹ̀ lọ mọ́. Ṣe ni a jọ ń pàdé, tí a jọ ń pínyà, tí a jọ ń sọ̀rọ̀, tí a jọ ń ṣe àwàdà, tí a sì jọ ń ṣe àṣàrò fún ara wa. Díẹ̀ ló kù kí àwa pàápàá di ẹbọra. Ẹbọra olójú kan yìí ni ó fún mi ní ìwé tí bàbá onírùngbọ̀n yẹ̀wùkẹ́ kọ sí mi. Ohun tí ó wà nínú ìwé náà ni èyí: ilé bàbá onírùngbọ̀n yẹ̀wùkẹ́. Ẹni tí ń gbé ibi gégélé òkúta ní ìtọ́jú ẹbọra olójú kan, agbègbè ilé ikú, agbègbè méjì ayé òun ọ̀run. Ọjọ́ kẹjọ oṣù kẹfà, 1540 lẹ́yìn ikú olúwa wa. Sí ọ̀gbẹ́ni Olówóayé, ọmọ akọ̀wédìran, olówó ayé mi ọ̀wọ́n. Láti ìgbà tí o ti kúrò ní ọ̀dọ̀ mi, n kò yéé ṣe ìdárò rẹ. Mo sì tán mọ̀ pé lákòókò tí ìwé yìí yóò bá fi tẹ̀ ọ́ lọ́wọ́, ìwọ yóò ti kúrò ní ìlú àwọn ejò, ìwọ yóò sì ti rékọjá àwọn olórí burúkú obìnrin. Láì ṣe àní-àní, ọ̀pọ̀lọpọ̀ ìyọnu ni ìwọ ò ti bá pàdé, ṣùgbọ́n mo rò pé o kò ní gbàgbé gbogbo ìmọ̀ràn tí mo ti máa ń fún ọ nígbà tí ìwọ wà lọ́dọ̀ mi wípé kí o tó lè borí ayé, àwọn nǹkan méje pàtàkì ni o ní láti ṣe. Èkíní, o ní láti gbẹ́kẹ̀lé Ọlọ́run ọba, kí o fi Olódùmarè ṣe oògùn àjíṣà rẹ. Èkejì, o ní láti máa fi òótọ́ inú bá àwọn ènìyàn lò. A kò gbọdọ̀ bá ọ ní ìdí kèéta. Kí o sọ nǹkan mìíràn fún onítọ̀hún, kí o máa gbé igbá rìgíṣí kiri. Ẹ̀kẹta, o ní láti rẹ ara rẹ sílẹ̀. Ẹ̀ṣẹ̀ ìgbéraga ni ó bí Olódùmarè nínú jùlọ nínú gbogbo ẹ̀ṣẹ̀ tí ọmọ ènìyàn ń dá lórí ilẹ̀ ayé. Nígbà tí ọmọ Olódùmarè wá sí òde ayé ní ìjọ́sí, ó wá pẹ̀lú ìrẹ̀lẹ̀. Wọ́n lóyún rẹ̀ ní ìlú kékeré, wọ́n bí i sí ibi tí ẹran ti ń jẹun. Ó bá àwọn onígbéraga wí, ó sì wẹ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ́sẹ̀. Ẹ̀kẹrin, múra sí iṣẹ́ gidigidi. Má ṣe fi jáfara. Ìlọsíwájú jìnnà sí ọ̀lẹ ènìyàn. Ẹni tí ó ń fi gbogbo ọjọ́ sùn sí orí ibùsùn kò ní lè dúró láàrin àwọn ènìyàn pàtàkì láéláé. Ẹ̀karùn-ún, máa mú sùúrù fún àwọn ọmọ aráyé. Nítorí bí ìwọ kò bá ṣe èyí ni, ìwọ yóò di òmùgọ̀ bí wọn. Ẹ̀kẹfà, má ṣe nírètí títí ọjọ́ ayé rẹ wípé bí o bá ti ń ṣe oore fún àwọn ọmọ aráyé tó ni ìwọ yóò máa rí ọpẹ́ gbà lọ́wọ́ wọn. Díẹ̀ nínú àwọn ọmọ ènìyàn ni ó mọ̀ọ́re, aláìmoore ni púpọ̀ nínú wọn. Ẹni tí ń ṣe oore mú inú Olódùmarè dùn. Ìdí rẹ̀ sì ni èyí tí àwọn ẹlòmíràn kò fi bínú lọ́jọ́ kan kí wọ́n fi oore ṣíṣe sílẹ̀. Àti pàápàá ènìyàn kò lè mọ ẹni tí yóò san oore. Ẹni tí ìwọ rò pé yóò mọ̀ọ́re kò ní mọ̀. Ẹni tí ìwọ kò sì nírètí irú nǹkan bẹ́ẹ̀ sí ni yóò mọ̀ọ́re tí ìwọ bá ṣe fún un, tí yóò sì máa ròyìn rẹ̀ káàkiri. Ẹ̀keje, má ṣe mu ti ara rẹ nìkan. Ìwọ nìkan kọ́ ló wà láyé, máa ran ọmọnìkejì rẹ lọ́wọ́. Olówó ayé mi ọ̀wọ́n,
mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìbá àkókò díẹ̀ tí a jọ gbé pọ̀. Mo sì tún dúpẹ́ owó tí o ná fún àwọn ará ilé mi nígbà tí ìwọ ń lọ. Mo fi ọ́ sí abẹ́ ààbò Ọlọ́run ọba. Kí Olódùmarè ṣe alátìlẹ́yìn rẹ. Gbogbo àwọn ará ilé mi kí ọ dáadáa. Èmi ni ọ̀rẹ́ rẹ pàtàkì, bàbá onírùngbọ̀n yẹ̀ùkẹ́. Báyìí ni ọ̀rẹ́ mi náà kọ̀wé sí mi. Nígbà tí mo rí ìwé rẹ̀, àfi bí ẹni pé òun ni mo rí. Ènìyàn ní bàbá onírùngbọ̀n yẹ̀ùkẹ́. Ọ̀rẹ́ tí ènìyàn lè gbẹ́kẹ̀lé ni. Kì í ṣe ọ̀rẹ́ tí ojú rẹ̀ dùn bí oyin ṣùgbọ́n tí inú rẹ̀ dàbí oró paramọ́lẹ̀. Kì í ṣe ọ̀rẹ́ tí ń dé ilé ẹni tí ó ń kíni ní ìgbà 50 lóòjọ́ tí ó sì jẹ́ alága ní ìdí rìkíṣí ẹni. Èmi náà fèsì ìwé ọ̀rẹ́ mi. Báyìí ni ìwé mi náà ṣí lọ. Ojú ọ̀nà, Igbo Olodumare, ọjọ́ 10 oṣù kẹfà ní 1444 lẹ́yìn ikú Olúwa wa. Sí ọ̀gbẹ́ni bàbá onírùngbọ̀n yẹ̀ùkẹ́, ẹni tí ń gbé ibi gegele òkúta ní ìtọ́jú ẹbọra olójú kan agbègbè ilé ikú agbedeméjì ayé òun ọ̀run. Bàbá onírùngbọ̀n yẹ̀ùkẹ́ mi ọ̀wọ́n, ní orí ìrìn ni mo ti rí ìwé rẹ gbà. Àkókò tí àárò rẹ sì ń sọ mí gan-an ni ìwé rẹ yìí tẹ̀ mí lọ́wọ́. Nígbà tí mò ń ka ìwé rẹ náà, ṣe ló dàbí ẹni pé mo rí ọ gan. Láti ìgbà tí mo ti kúrò lọ́hùn, kò sí ọjọ́ kan tí n kò rántí rẹ. Àárò rẹ sọ mí púpọ̀, ìgbà púpọ̀ ni mo sì ń láàlá rí ọ. Kí n tó máa bá ọ̀rọ̀ mi lọ, mo ní láti kọ́ dúpẹ́ lọ́wọ́ rẹ fún ààjò mi tí o ṣe nígbà tí mo wà lọ́dọ̀ rẹ. Nítorí àfi Ọlọ́run ọba ló lè san oore tí o ṣe fún mi. Kí ni mi ò ṣàì fi ẹnu mi jẹ tán ní ilé rẹ? Iyán ni tàbí ọkà, tàbí iṣu tàbí àgbàdo. Ajá kì í gbàgbé olóore rẹ̀. N kò jẹ́ gbàgbé rẹ láéláé. Ènìyàn ni ọ́. Ha! Bàbá onírùngbọ̀n yẹ̀ùkẹ́, o ṣé o. Bí ìmàlé ti rántí ànábì, tí onígbàgbọ́ rántí Ọlọ́run ọba, bẹ́ẹ̀ náà ni n ó máa rántí rẹ láéláé. Mo sì tún dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìmọ̀ràn gbogbo tí o fún mi. N kò gbàgbé wọn rárá. Wọ́n ń bẹ ní àtẹ́lẹwọ́ òsì mi. N kò sì ní fi ọwọ́ náà jẹun. Mo fẹ́ kí o mọ̀ pé ìmọ̀ràn ní iye lórí púpọ̀. Òmíràn dàbí fàdákà, òmíràn dàbí wúrà, òmíràn sì dàbí dáyámọ́ǹdì tí í ṣe òkúta olówó iyebíye. Ìbá ṣe pé ènìyàn ń san owó fún ìmọ̀ràn ni, òmíràn ìbá ju ẹgbẹ̀rún pọ́ùn lọ. Nítorí náà, ẹni tí ó fúnni ní ìmọ̀ràn dáadáa, nǹkan pàtàkì ni Olúwa rẹ̀ ṣe. Kí Ọlọ́run má ṣe fini lé ọ̀tá lọ́wọ́. Ìmọ̀ràn ọ̀tá dàbí ọbẹ̀ ìtàdógún, ṣùgbọ́n ìmọ̀ràn rẹ̀ dùn ju oyin gan lọ. Ìdí rẹ̀ sì nìyí tí ó fi yẹ kí ọmọlúàbí máa ronú kí ó tó gba ìmọ̀ràn tàbí kí ó tó tàpá sí i. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi ni ìwọ ṣe. Ìwọ bàbá onírùngbọ̀n yẹ̀ùkẹ́, ìmọ̀ràn rẹ sì ti wọ̀ mí ní ibi kọ́lọ́fín agbárí lọ. Èmi pàápàá ní ìmọ̀ràn tí mo ní láti fún ọ, nítorí nǹkan tí ó bá kàn kọ̀ mí. Mo ti ṣe àkíyèsí nígbà tí mo wà lọ́hùn pé inú rẹ funfun ó ju ẹ̀gbọ̀n òwú lọ. Ṣùgbọ́n mo fẹ́ kí o mọ̀ pé kì í ṣe bẹ́ẹ̀ ni inú gbogbo aráyé rí. O ní láti kíyèsára gidigidi, nítorí ẹ̀rù àwọn aládùúgbò rẹ ń bà mí. Ẹni tí ó mú ilé ti ikú mú ilé ti nǹkan. Ẹni tí ó mú ilé ti àrùn mú ilé ti ìjọ̀gbọ̀n. Bẹ́ẹ̀ ni ẹni tí ń gbọ́ igbe àkùkọ ọ̀run ní láti ṣọ́ra gidigidi. Ẹ̀yìnkùlé ni ọ̀tá wà, ilé ni àṣenígbé. Bí ikú ilé kò pani, tí òde kò lè pani. Ọmọ ọ̀dọ̀ ní mọ àṣírí olúwa rẹ̀. Obìnrin ẹni ní mọ àti sùn ẹni. Nítorí náà, kí Olódùmarè gbà ọ́ lọ́wọ́ ọ̀tá ilé àti ọ̀tá òde. Ọ̀rọ̀ púpọ̀ irọ́ ni mú wá. Nítorí náà, ọ̀rọ̀ mi kò ní gùn gbọọrọ. Bá mi kí àwọn ará ilé rẹ. Àlàáfíà ni àwa náà wà níyìn. Kí Ọlọ́run má kọ àtúnrí wa. Bí ẹlẹ́mìí kò bá gbà, ọjọ́ ń bọ̀ tí a ó tún fi ojú gan ni ara wa. Èmi ni ọ̀rẹ́ rẹ lójú méjèèjì, olówó ayé, ọmọ akọ̀wé dìran. Bẹ́ẹ̀ ni mo kọ̀wé, mo sì fi ìwé náà fún ẹbọra olójú kan kí ó bá mi fún ọ̀rẹ́ mi. N kò sì lè sọ gbogbo nǹkan tí ojú mi rí kí ó tó di pé mo dé ibi tí mo ti kọ́ ṣìnà sí inú Igbo Olodumare nígbà tí mo ti kọ́ kúrò ní ìlú mi. Èyí ni ibi tí ọba Igbo Olodumare wà.
tí mo fi ìyàwó mi sí nígbà tí mo múra àti lọ ṣe ọdẹ tí ó fi di pé mo bá ara mi tí mo lé téńté lórí igi fún ìgbà pípẹ́. Bí mo bá ní kí n tún máa sọ ohun tí ojú mi rí nígbà tí mò ń padà bọ̀ yìí, èyí ni yóò gba ìwé mìíràn gidigbi. Ṣùgbọ́n ohun tí mo lè sọ ni pé oṣù kẹfà tí mo ti rí ìwé ọ̀rẹ́ mi yìí gbà, ìwé bàbá onírùngbọ̀n yẹ̀ọ̀kẹ́, ni mo tó dé ibi tí ọba Igbo Olodumare fi ṣe ibùgbé. Ogunlọ́gọ̀ ìlú kéékèèké ni a kàn lójú ọ̀nà. Àǹfààní tí mo sì rí nínú ìlú wọn ni pọ̀ gidigidi. Mo rí owó kún owó, mo sì ní ogunlọ́gọ̀ oògùn tó bẹ́ẹ̀ tí mo ní láti wá aláàrù kí wọ́n máa bá mi gbé ẹrù mi ni. Ṣùgbọ́n ní ìkẹyìn ṣá, mo dé ibi tí ọba Igbo Olodumare wà. Bẹ́ẹ̀ ni lọ́jọ́ náà tí ọba Igbo Olodumare àti èmi fi ojú rí ara wa. Ayọ̀ pàdé ayọ̀, ẹ̀rín gbé ẹ̀rín ní ìyàwó, ijó ń bá ijó ṣeré, oúnjẹ ń pàdé oúnjẹ, ènìyàn àti ẹbọra ń fi ọwọ́ kọ́ ara wọn lọ́rùn. Òkìkí gba inú Igbo Olodumare kankan. Nígbà tí èmi àti ẹbọra náà kí ara wa tán, tí mo sì béèrè ìyàwó mi, ó wí fún mi pé ẹ̀gbọ́n mi ti wá sí ibẹ̀ àti pé ó ti mú ìyàwó náà lọ sí ìlú wa nítorí pé wọn kò gbúròó mi. Òun náà sì tún wí fún mi pé ìyàwó mi ti bímọ àti pé orúkọ tí wọ́n sọ ọmọ náà ni Àkàrà Òògùn. A gbé ọjọ́ mẹ́ta ní ààfin ọba yìí. Nígbà tí mo wí fún un pé mo fẹ́ lọ sílé kí n bá tètè lọ rí ìyàwó mi àti ọmọ rẹ̀ tuntun, òun náà sì gbà bẹ́ẹ̀ fún mi. Ṣùgbọ́n bí kò bá sí ti ìyàwó mi ni kì bá ti jẹ́ kí n lọ, nítorí ó ti wí fún mi ní ìjọ́sí pé kí n máa gbé ọ̀dọ̀ òun. Ọba náà ṣe ènìyàn púpọ̀, nǹkan kan kò sì jẹ mí ní ìyà ní ọ̀dọ̀ rẹ̀ rárá. Ó ṣe ìtọ́jú mi dé góńgó. Kò sí nínú àwọn ẹlòmíràn tí ó jẹ́ pé nígbà tí Ọlọ́run bá ti jàjà gbé wọn dé ipò ńlá tán, wọn a máa fi ojú kékeré wo àwọn ẹlòmíràn. Wọ́n á máa rò pé àwọn nìkan ni ayé wà fún, láìmọ̀ wípé ọmọ kékeré a máa mọ ibi ìṣubú àgbàlagbà. Ẹni tí ó tẹ ọká ní ìrù mọ́lẹ̀ yóò rí ìjẹ́ ìjó. Ẹni tí ó dúró ní ibi gẹ́gẹ́rẹ́ mọ́tò ń fi ikú ṣeré. Ẹni tí ó dàgbà tí kò ní ìwà àgbà nínú, ọmọ kékeré ni. Bẹ́ẹ̀ ni mo kúrò ní ọ̀dọ̀ ọba náà, mo sì wá sí ìlú mi. Inú mi dùn nígbà tí mo rí àwọn ènìyàn mi. Ìyàwó mi yọ̀ púpọ̀. A ṣeré títí ilẹ̀ fi ṣú. A sì jẹun tí ó gbádùn nítorí mo mú ẹyẹ àparò bọ̀ gẹ́gẹ́ bí ó ti sọ fún mi nígbà tí mo fi sí ibùdó ní Igbo Olodumare tí mò ń lọ ṣe ọdẹ. Ọmọ mi ti bẹ̀rẹ̀ sí rìn dáadáa kí n tó dé. Àkọ́bí mi, Àkàrà Òògùn, n kò sì lè sọ bí ayọ̀ mi ti pọ̀ tó nígbà tí mo rí i. Báyìí ni ìtàn ìgbésí ayé mi lọ. Èyí tí mo sì kọ sílẹ̀ yìí yóò fi hàn àwọn ọmọ mi lẹ́yìn ọ̀la irú ohun tí ojú mi rí kí ó tó di pé mo fẹ́ ìyàwó mi, àti èyí tí ojú mi rí lẹ́yìn tí mo fẹ́ ẹ tán kí n tó di ẹni tí ó lè fi ojú rí ọmọ tí ó jẹ́ àkọ́bí mi. Báyìí ni bàbá ọ̀rẹ́ mi kọ apá kan nínú ìtàn ìgbésí ayé rẹ̀ sílẹ̀. Ọjọ́ méjì ni mo sì gbà kí n tó kọ apá kan yìí náà tán. Mo kọ̀wé títí gbogbo èjìká ń ro mí gooro. Àkàrà Òògùn tí ó jẹ́ ọmọ olówó ayé ni ẹni tí ń ka ìtàn náà fún mi. Nígbà tí ó sì kà á tán, ó dáhùn, ó ní, ọ̀rẹ́ mi, iṣẹ́ tí Olódùmarè bá rán ọ, jẹ́ ẹ fún àwọn ọmọ aráyé. Má ṣe jẹ́ kí ó rẹ̀ ọ́. Bí àwọn ènìyàn bá ka ìwé rẹ tí Ọlọ́run bá sì ti ibẹ̀ kọ́ wọn lọ́gbọ́n, èyí ni pé wíwá sí ayé rẹ ṣe ọmọnìkejì rẹ ní rere. Jọ̀wọ́ mo bẹ̀ ọ́, ìrẹ̀lẹ̀ ṣe pàtàkì nínú ìwà. Má ṣe fi ara rẹ wé àwọn ẹlòmíràn. Ìgbà tí wọ́n bá lo ẹ̀bùn wọn tí Olódùmarè fún wọn tán, wọ́n á gbé ìgbéraga wọ̀ bí ẹ̀wù. Wọ́n á wí pé àwọn nìkan ṣoṣo ní bẹ. Kò sí ẹni tí ń bẹ àfi Ọlọ́run ọba. Rántí pé ẹni tí ó dá erùpẹ̀ ilẹ̀, tí ó dá omi, tí ó dá ẹ̀fúùfù, tí ó sì dá igi, eléyìí ni lè lo àwọn ẹlòmíràn fún ìràpadà àwọn ọmọ aráyé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọ̀gá ògo bí a bá kà ọ́ yẹ láti ran ẹlòmíràn lọ́wọ́, ìwọ ọ̀rẹ́ mi. Mo dúpẹ́ púpọ̀ fún iṣẹ́ tí o ti ń ṣe fún mi láti ọjọ́ tí mo ti ń tọ̀ wá wọ̀nyí.
mo sì ṣe àkíyèsí pé iṣẹ́ náà kò jọ ọ́ lójú, ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀ ó ń fún ọ ní ìrẹ̀lẹ̀ ni. Olódùmarè mọ ohun tí ó ń ṣe, kò jẹ́ sọ wúrà rẹ̀ sí iwájú ajá, bẹ́ẹ̀ ni kò jẹ́ gbé òkúta olówó iyebíye rẹ̀ síwájú ẹlẹ́dẹ̀. Ẹni tí ó bá mọ àǹfààní lò ni Ọlọ́run bá ń fi àǹfààní fún. Kí Olódùmarè fún ọ ní ẹ̀mí gígùn, kí Ọlọ́run fún ọ ní ìbàlẹ̀ ọkàn, kí ẹlẹ́dàá rẹ má ṣàì fi àlàáfíà jíǹkí rẹ. Ó tó àkókò náà wàyí tí mo ní láti padà lọ sí ibi tí mo ti ń wá. Bí Ọlọ́run bá sì dá ẹ̀mí sí, ọjọ́ ń bọ̀ tí a ó tún fi ojú rí ara wa. Bẹ́ẹ̀ ni ọkùnrin náà sọ. Nígbà tí ó sì dákẹ́ ọ̀rọ̀ rẹ̀, n kò rí mọ́. Ọ̀rọ̀ náà ni èyí, ẹ̀yin ènìyàn wa. Mo rò pé láti ìgbà tí ẹ ti ń ka ìwé yìí, ẹ kò ní ṣàì máa fa ọgbọ́n jáde fún ara yín. Àwọn àgbà ti wí pé ọgbọ́n ọlọ́gbọ́n kì í jẹ́ kí a pe àgbà ní wèrè. Ẹni tí ó wà nínú ayé tí kò ní òye, ó dàbí ẹranko tí ó ṣègbé. Ìyá mi a máa sọ̀rọ̀ kan fún àwa ọmọ rẹ̀ nígbà tí a wà ní èwe. Ó sì sọ fún wa títí a fi dàgbà. A máa wí báyìí pé ẹni tí ó bí ọmọ tí ọmọ náà kò gbọ́n ń ṣe òwò àṣedànù. Ẹ má ṣe gbàgbé wípé bí ayé ti dùn tó, bẹ́ẹ̀ ni ìṣòro inú rẹ̀ pọ̀ tó. Ìgbà tí ènìyàn bá rí ìṣòro kan ṣoṣo, nígbà mìíràn á dàbí ẹni pé kí olúwa rẹ̀ kú lẹ́sẹ̀ kan náà. Bí ẹ bá ti ń bá ìṣòro pàdé nínú ayé, mo fẹ́ kí ẹ máa bú sí ẹ̀rín, kí ẹ sì mọ̀ pé ọjọ́ ń bọ̀ tí ìgbádùn yóò wọlé tọ̀ yín wá. Ọmọ iléèwé tí kò ṣe dáadáa nínú ìdánwò lónìí, bí ó bá múra, ọjọ́ ń bọ̀ tí yóò tún ṣe dáadáa, tí ayọ̀ yóò bo ìbànújẹ́ mọ́lẹ̀ bátakún. Mo fẹ́ kí gbogbo ènìyàn fi sí ọkàn pé kò sí ẹni tí kò ní igbó Olódùmarè tirẹ̀ láti lọ nínú ayé. Igbó Olódùmarè ti ẹnìkan yàtọ̀ sí ti ẹnì kejì. Kí Olódùmarè jẹ́ kí olúkúlùkù ti igbó Olódùmarè tirẹ̀ dé láìní ìpalára. Ìṣòro tí a kò lágbára àti gbé, kí Ọlọ́run ọba má ṣe gbé e kà wá láyà. Ẹ má ṣe gbàgbé ọ̀rọ̀ tí ẹ ti gbọ́ nípa ìwà ìrẹ̀lẹ̀. Ìgbéraga ń gbilẹ̀ lórí ilẹ̀ ayé lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni ìgbéraga ni gbòǹgbò ìparun. Ipòkípò tí ẹ bá wà lórí ilẹ̀ ayé, mo fẹ́ kí ẹ gbé ìwà ìrẹ̀lẹ̀ wọ̀ bí ẹ̀wù. Ọba tí ó tóbi kò tó ìránṣẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ má sì ṣe gbàgbé àti máa fi òótọ́ inú bá àwọn ènìyàn lò. Èyí ni pé kí ẹ má ṣe wá ibi fún ọmọnìkejì yín. Kí bẹ́ẹ̀ ni yín jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ yín sì jẹ́ bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n òdodo kì í ṣe nǹkan yẹpẹrẹ, nítorí bí ẹ kò bá múra dáadáa, àti ṣe òdodo á jẹ́ ìṣòro. Nítorí bí ẹ bá ti ń yọ ẹlòmíràn kúrò nínú kòtò, ẹni tí ẹ̀ ń yọ tún lè máa gbìyànjú àti tì yín sínú ọ̀gbun. Ṣùgbọ́n bí ẹ bá ń lo òótọ́ inú yín lọ, inú ọ̀gbun tí òun fẹ́ tì yín sí ni yóò bá ara rẹ̀ tí yóò kún inú kòtò bámú. Bí ẹ bá ń lo òótọ́ inú, Olódùmarè yóò dúró tì yín bí òkè ńlá. Ẹni tí ó bá sì kọlù yín yóò rí ìpalára. Ẹ tọ́jú iṣẹ́ yín dáadáa. Ohun tí ó ṣe pàtàkì ni ibi tí a bá ti ń rí òkèlè ẹni. Ó lòdì sí ìlànà Olódùmarè, ó sì jẹ́ ìríra lójú àwọn ọmọ aráyé wípé kí ọmọ tí a bí nínú ẹni máa hùwà àìbìkítà sí ni. Nítorí náà, kò sí ìwà tí àwọn ọmọ iléèwé lè hù tí ó tayọ ìwà ìrẹ̀lẹ̀ níwájú àgbàlagbà, ọ̀wọ̀ fún àwọn òbí, àti ìtẹríba fún ìlànà Ọlọ́run ọba. Mo fẹ́ kí ọmọdé tí ó bá rí i pé òun ìwà tí ó ń bí àwọn òbí òun nínú, tí ó ń ba àwọn olùkọ́ lẹ́rù, tí ó ń fún iyè kan ní ìbànújẹ́, ṣe ìpinnu àti fi ìwà bẹ́ẹ̀ sílẹ̀ ní ọjọ́ tí ó bá rí ìwé yìí. Nítorí ẹ̀yìn ọ̀la, mo ṣe bí ọ̀kan nínú àwọn olóyè lórí ayé àtijọ́ ti wí fún wa nínú ìwé ní ìjọ́sí wípé ọmọ tí ó bá hùwà àìbìkítà sí òbí rẹ̀, ẹyẹ àkàlàmàgbò ni yóò yọ ojú ọmọ náà jẹ. Kí Olódùmarè má ṣe jẹ́ kí ẹyẹ àkàlàmàgbò yọ ojú àwọn ọmọ iléèwé wa jẹ. Ẹ̀yin ọmọ ènìyàn, ayé ń lọ. Ojoojúmọ́ mú ọjọ́ kan kúrò nínú ìgbésí ayé olúkúlùkù. Bẹ́ẹ̀ ni ọjọ́ ayé ọmọ ènìyàn kò ju kékeré lọ. Àkókò tí a bá sì ní inú ayé yìí, mo bẹ̀ yín, ẹ má ṣàì jẹ́ kí a lò ó dáadáa, kí a lò ó pẹ̀lú ayọ̀, kí a lò ó pẹ̀lú ẹ̀rín,
kí a sì fi inú dídùn bo ìbànújẹ́ mọ́lẹ̀ bátakún. Báyìí ni ìtàn eléyìí parí. Mo kí gbogbo yín ẹ kú àtijọ́ o. Kí Olódùmarè tọ́jú ilé yín fún yín, kí ó sì tọ́jú ọ̀nà yín pẹ̀lú. Ẹni tí ó ń wá owó, kí Olódùmarè fún un ní owó àǹfààní. Ẹni tí ó ń wá ọmọ, kí Ẹlẹ́dàá fún un ní ọmọ àlàáfíà. Èyí tí ó ń wá iṣẹ́, kí ọ̀gá ògo fún un ní iṣẹ́ tí yóò ṣe ní rere. Kí ọba oníbọrẹ bá abiyamọ tọ́jú ọmọ, kí ó fún wúńdíá ní ọkọ àǹfààní, kí ó fún ọmọkùnrin ní ìyàwó àlàáfíà. Ọmọbìnrin tí kò fẹ́ ní ọkọ àti ọmọkùnrin tí kò fẹ́ ní ìyàwó, kí Olódùmarè fún wọn ní ìgbésí ayé rere. Kí ó fi ìrẹ́pọ̀ sí àárín orogún, kí ó sì fi ilẹ̀ ọlọ́ràá fún àwọn àgbẹ̀, kí ó fún àwọn tí ń ṣiṣẹ́ mìíràn ní iṣẹ́ rere ṣe, kí ó fún àwọn aláìsàn ní ìlera, kí ó fi ọgbọ́n fún àwọn ọba, kí ó fi òye yé àwọn ìjòyè, kí ó sì fi ìmọ̀ fún àwọn ọmọ iléèwé, kí ó tọ́jú àwọn olùkọ́ wọn, kí ó sì máa tọ́ àwọn alágbára sí ọ̀nà òtítọ́. Ó dìgbà díẹ̀ náà, kí Olódùmarè tún jẹ́ kí a máa gbúròó ara wa. D.O. Fagunwa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ nínú kíka ìwé ìtàn yìí. Ẹni tí ó ka ìwé ìtàn yìí sí yín létí ni Adéṣọlá Òbínúgà, aya Ọlábọ̀adé, láti orí ìpele tí a ti ń fi èdè Yorùbá dábìrà, ẹwà èdè Yorùbá. Ẹ ṣeun.